You see, one thing I have learned is that before God will take you to the right throne of mercy, you will be prepared. He will prepare you first before you get to your final destination. Kí Ọlọ́run kó tó gbé ẹ dé ìtí àánú níbi tó mú ẹ lọ, ó máa kọ́kọ́ prepare ẹ ná. A kọ́kọ́ ṣe sórí gbogbo nǹkan tí ò bá èyí tó bá yẹ kó wà ńbẹ̀, a kọ́kọ́ yọ dànù. A ṣẹ̀ṣẹ̀ wá fi àwọn nǹkan tó yẹ kó wà ńbẹ̀ sí kó tó gbé ẹ lọ sí ìtí àánú tó yẹ kó lọ. So it's going to take away the unwanted things and put the right things there before you will get to where you are going to. It will take away the wrong people in your life and put the right people there. That is how mighty the hand of God is. He will put the right people there to prepare you before you get to that place. Do you know that before Esther appeared, before Esther meets with the king, do you know they handed? Did you know that they handed her over to one certain woman where the other maidens are? So the Bible says that, and Esther found favor in the sight of that woman. It has not even gotten to the king yet. The Bible says that Esther find favor. The woman loved Esther so much that Esther find favor in the sight of that woman. And don't forget that this woman actually know what the king wants. This woman know the taste of the king. You know who the king is. You know what the king will see and what the king will like. So for God to even, the first thing God did was that he actually made Esther to find favor in the sight of the old woman before he got to the king. You see, automatically, when Esther find favor in the sight of that woman, of course, the woman will give her the best thing to wear. The woman will give her the best thing that he knows that this is what my king used to like. That is before Esther appeared before the king. And immediately Esther appeared, bam, the king cashed him. Because what? Esther has already found favor from the person that know the king so well. And it more tasted in what Oban fair, what Obama like, what Obama fair. Do you know before they called Joseph out from the prison, they had to shave him up, make him look good, give him a very nice thing to wear, so that when he stand in the front of the king, not just the interpretation of the king, but they want to see his handsomeness. They want to see the glory of God shining upon his life. Kì í ṣe nípa ọ̀rọ̀ nìkan, bí kò ṣe nípa ìrànlọ́wọ́ Olúwa lọ́rọ̀ àlàyé, èyí tó ń bẹ nínú ayé rẹ̀. Kì í ṣe nípa ọ̀rọ̀ nìkan, bí kò ṣe nípa owó àánú, èyí tó ń bẹ nínú ayé ọkùnrin náà. Nígbà tí wọ́n gbé Joseph jáde nínú túbú, wọ́n kọ́kọ́ package, wọ́n clean it up. Wọ́n make sure pé ó look decent. Wọ́n make sure pé ó look fine. Lóòótọ́ ó fẹ́ lọ rí àlá ni. Lóòótọ́ ọ̀rọ̀ ló fẹ́ lọ sọ. Àmọ́ Bíbélì sọ wípé nígbà tí wọ́n gbé jáde ń bẹ̀ sà, wọ́n fá gbogbo irun orí ẹ̀, wọ́n fún ní aṣọ tó dáa, wọ́n pààrọ̀ aṣọ ara rẹ̀, wọ́n bọ́ aṣọ ìṣẹ́kúrò, wọ́n wọ̀ ní aṣọ ògo, wọ́n wá package ẹ̀ dáadáa so that ó máa wà attractive sí ọba. Kì í ṣe nípa ọ̀rọ̀ tó fẹ́ sọ, bí kò ṣe nípa ọwọ́ Ọlọ́run èyí tó wà lára ẹ̀. Kì í ṣe nípa ọ̀rọ̀ tó fẹ́ sọ, bí kò ṣe ọwọ́ àánú èyí tó wà lára Joseph. Kì í ṣe nípa ọ̀rọ̀ tó fẹ́ sọ, bí kò ṣe nípa ọwọ́ ìrànlọ́wọ́ èyí tó ń fọhùn nínú ayé rẹ̀. Kì í ṣe nípa ọ̀rọ̀ tó fẹ́ sọ, bí kò ṣe nípa àmì tẹ́ ògo èyí tó ń fọhùn nínú ayé ọkùnrin náà. Nígbà tó dúró níwájú Fáráò tó bẹ̀rẹ̀ sí ní tú àlá, Fáráò sọ wípé ǹjẹ́ a rí ọkùnrin kankan èyí tó ní òye tàbí èyí tó ní ọgbọ́n bí ọkùnrin yìí, wò kí ọba kó tó lè mú ọmọ ẹ̀ kó tó lè fi fún ẹni tó jáde láti inú ẹgbẹ́ wọn. That person must be very very cute. Kì í ṣe nípa ọgbọ́n nìkan, kì í ṣe nípa ọjọ́ orí, àmọ́ nígbà tó rí ìrísí ẹ̀, tó rí ọwọ́ Ọlọ́run, tó rí àánú Ọlọ́run, tó rí ògo Ọlọ́run nínú ayé ọkùnrin náà, ó ní irọ́ ọmọ mi ò lè mí ṣe léyìí. This person is good for my daughter. Kò tún wá tọ́ síbẹ̀, ó wá ní pé yàtọ̀ sí ìtẹ́ nìkan ni mo fi jù ẹ́ lọ Joseph. Èmi ò mọ ibi tó ti ń bèèrè fún transformation. Èmi ò mọ ibi tó ti ń bèèrè fún connection tó máa gbé ẹ dé ìtẹ́ ògo, transformation tó máa fà ẹ́ lé aláàánú ẹ lọ́wọ́. Lórúkọ Jésù, Olúwa máa yọ̀ǹda ẹ̀ sínú ayé rẹ̀. Gbọ́ ohun tó máa ṣe tí ó máa fi run aláàánú rẹ̀, ohun tó máa ṣe tí wọ́n fi polongo ògo nínú ayé rẹ̀, ohun tó máa ṣe tí àánú máa fi dìde nínú ayé rẹ̀. Báyìí ni Olúwa Ọlọ́run ọmọ ogun wí, lórúkọ Jésù, àánú máa yọ̀ǹda ẹ̀ fún ọ. Ẹni tó máa fa owó ẹ sókè tó máa fi dé òkè ògo, ẹni tó máa fa owó ẹ sókè tó máa fi débi tó ń lọ láyé, ẹni tó máa fa owó ẹ sókè tí ìtàn ayé á fi yí padà sí rere. Lórúkọ Jésù, ó máa bá ayé rẹ pàdé. Orí ọ̀fẹ́ Olúwa lórúkọ Jésù, ó máa tútù ayé rẹ kọ. Àánú Olúwa ó máa fọhùn nínú ayé rẹ. Jésù Olúwa.